orí mi gbèjà fún mi jà o. Orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí mi gbèjà fún mi kíákíá. Orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí mi gbèjà fún mi jà o. Orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Orí ẹni lórí ẹni. Orí mi bá mi bẹ̀lẹ́dà mi. Orí ẹni olórí ẹni. Orí mi bá mi bẹ̀lẹ́dà mi. Orí ẹni lórí ẹni. Orí mi bá mi bẹ̀lẹ́dà mi. Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí. Àṣeyọkọ orí wọn ni. Orí ẹni lórí ẹni. Orí mi bá mi bẹ̀lẹ́dà mi. Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí. Àṣeyọkọ orí mi ni. Ìgbà kan mo rò pé mi ni mo ń ṣènìyàn. Àṣé mi kọ́ rárá orí wọn ni. Orí mi gbèjà fún mi kíákíá. Orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà. Orí o. Orí mi gbèjà fún mi kíákíá. Orí o. Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o. Gbèdà bá jí láyé. Gbèdà bá jí láyé. Kó tó fẹsẹ̀ sọ́nà wo. Kó tó fẹsẹ̀ sọ́nà wo. Ó bá borí ẹ̀ wò, ó bá ẹ ṣe. Ó bá ẹ ṣe o. Orí o. Ó bá ẹ ṣe o. Gbèdà bá jí láyé. Kó tó fẹsẹ̀ sọ́nà o. Kó tó fẹsẹ̀ sọ́nà o. Ó bá borí ẹ̀ wò, ó bá ẹ ṣe. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Oh. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Ijoko Agba ní pápá Ashafa o. Àgbà ló tóró lọ. Pápá Ashafa ọdún ìdùn ó lárinrin.
gbogbo eégún ló ti jó. Aláwọ̀ ló ló gbọ́jọ́ bàbá egúngún àgbà ló tóró lọ ọmọdé kúnlé. Gbogbo wa lójú wálà a ò fọ́ lójú a ní làákàyè àmọ́ ohun tó ń lọ a ò ponú a ò lójú kòkòrò abẹ́ràn wa nínú àwo ọmọdé kúnlé. Pápá Àṣàfà làwọn yóò ìkọ́ o. Àwa nìkan rí Babátúndé, à ń bẹ nìkan rí ní Alao Adékúnlé. Lágègè Pápá Àṣàfà la dúró sí. Original bàbá oko, international bàbá oko, ogo kira kira kira. Àbí soko, ó gbọ́n soko, ó dàgbà soko, ọba oko, international bàbá oko, ogo kira kira kira. Gbogbo ẹ̀yin ọmọ Pápá Àṣàfà yíyẹ ní yẹyẹ lérí rọ ní ràdàbà ayé ẹ̀rọ lẹ́ ó máa jẹ ẹ ò ní jẹ ayé líle ẹ̀rọ ní ti gbin ẹ̀rọ ní rókò ń so ẹ̀rọ lépo ẹ̀rọ lómi ayé ẹ̀rọ là ó máa jẹ àti mi gangan. Mi ò ní lo fake life láyé. Ògùndàbẹ̀dẹ̀ olórí olè mi ò ní jówó kékeré. Gbogbo Pápá Àṣàfà. Ẹ̀yin ni mo rí tó máa ń fojoojúmọ́ ṣọdún ẹ̀yin lẹ máa ń fi gbogbo ìgbà lò gbà ó ẹ wò gbàtà tí ń ṣe Pápá Àṣàfà dé. Ó dún dọ̀dún tó ń bọ̀ ohun eléyìí àṣekágbá. Ológbòjò ni bàbá egúngún. Àgbà ló tòrò lọ́wọ́ ọmọdé Kúnlé. Àgbà ló tòrò lọ bàbá Ráfíẹ́. Àgbà lè tu ọmọdé láwo. Ọmọdé Kúnlé. Gbogbo wa ká farabalẹ̀ ká lè gbádùn bàbá oko. Gbogbo ẹni tó bá ronú
tó ní kádùúgbò òun máa dùn yùn gbà ẹ máa ṣàdúrà fún wọn ní. ìlú tó bá ti ń dùn lówó ń wá. ilé tó bá ti ń dùn lóbìnrin ń wá. ilé tó bá ti ń dùn lóbìnrin ń wá. ìlú tó bá lóyìn ládùn láti ránṣẹ́wó. ilé olówó lóró ń gbà lọ ọmọ Adékúnlé. pápá Ashafa dé. àwọn àgbà ló mọ̀ di ọ̀rọ̀ ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó. àgbà ló mọ̀ di ọ̀rọ̀ ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó. borin bá wáyé àbí borin bá díjú Shefiu Alao ló yẹ ká bí o. alága tuntun o. àgbà ló mọ̀ di ọ̀rọ̀ ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó. àgbà ló mọ̀ di ọ̀rọ̀ ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó. orí bá wáyé àbí lórí bá díjú Shefiu Alao ló yẹ ká bí o. bí bàtà bá dùn bí òdùn o ẹran ṣàpò ní Ṣàngó. bàtà dùn bí òdùn o ẹran ṣàpò ní Ṣàngó. àbí borí bá díjú Shefiu Alao ló yẹ ká bí o. gbogbo wa pátá tá a forí korí gbogbo kọmitì gbogbo esco ta ló gbọ́dọ̀ di ṣíṣe lábẹ́ Tajudeen Àdìsá balógun ọjí olú ọmọ ọjí ọmọ Hamida Tajudeen ọmọ Hamida ọmọ lórí ẹbí. Tajudeen ọmọ Alao tó bá jẹ́ ni tó ṣàríyá tó jẹ́ ni tó náwó ẹ má bá wí Hamida ló fi jọ. tó bá jẹ́ ni tó ní kọ̀ọ̀kan balẹ̀ tó ń ṣojúṣe ládùúgbò bàbá ẹ̀ ló fi jọ Hamida olórí ẹbí. Alao Hamida olórí ẹbí. gbogbo kọmitì Alhaji Wasiu mi Suleiman mi Vice President Papa Ashafa Wesco
Adéoyè ọmọ wa àbí general secretary mi Àlùbáríkà Ṣàkírù treasurer. Ali ara wa ni Dọ́dílọ́wọ̀n Dẹ́bùtì Adébọ́lá Kẹ́ra Sáàkì Yétúndé bèbí ojú sí Abíọ́dún Arásálú Alájí Núrù Ògúndáre Jogun omi Fátímọ̀ Ọ̀làdìmẹ́jì tọmọrí fàbùkù sí wọn lára píárò àgbọ́mọbí wọn. Àyànwálé Àdìgún Àtinúkẹ́ Johnson Àkótì Pópó Kẹ́hìndé àti Sẹ́mi Ìlàrò publicity officer publicity secretary mi Ájì Sulemọ́nà ọmọ Sàláhù ara wa ni ọmọ Rọ́gà Gbẹ́ngà ara wa ni Sọ́ni Ismaila public relation officer number 2 Jamiu Sodimu Ogundele Ebenezer. Gbogbo wa ní pápá Ashafa. Gbogbo wa ní pápá Ashafa o. Ẹ̀yàn mò ń kún dáre. Bàbá mi tọ́jú jẹ́ lílì. Àyídágbó ṣe lẹ́yìn àpènà. A ò lè dọ́rọ̀ sọ lẹ́yìn baálẹ̀. Ọládẹ́yìndé Àkàndé ọmọ wọn níṣẹ́ rí Ògúndáre ọmọ Àṣàfà Ògúndáre Àṣàfà o. Jẹ̀lílì olórí àdúgbò yìí o. Ìran bàbá tó bí yín lọ́mọ Jẹ̀lílì mi. Àní bàbá tó bí lọ́mọ ẹ̀yin ọmọ Ògúndáre. Baálẹ̀ gbogbo pápá ẹbí yín pọ̀ rẹpẹtẹ. Ẹbí yín pọ̀ jaburata. Ẹ̀yin ọmọ pa yakú. Ẹ̀yin ọmọ pa yakú àbáwò. Yakú agbára bàbá ọdẹ ni. Ó wá láti máa gbọ́n. Ògbólógbò ọdẹ ni. Ọdẹ tó ń perin ọdẹ tó ń pẹ́ fọ́n. Pa yakú àlà. Ọmọ ẹ̀yìn ọ̀kan ṣoṣo ló bí. Ògúndáre lórúkọ ẹ̀ ń jẹ́. Orúkọ tó ń jà rànyìnrànyìn láti máa gbọ́n. Káàkiri ayé orúkọ táwọn Sáídì ní jẹ́. Orúkọ tí Wàsíù ń jẹ́ o. Orúkọ táwọn Ọ̀wẹ́rẹ́ ń jẹ́. Orúkọ tí Jẹ̀lílì ń jẹ́. Baálẹ̀ ọkọ̀ ìlú o. Ọmọ márùn lóògùn dáre bí. Ṣèbá ọmọ márùn lóògùn dáre bí.
Obi Sadiku, Obi Dadaga. Òun ló bí ogún dínà. Number 1 ogún dínà, Obi Sadiku. Ó tún bí Adaga. Obi Dadaga, dada olówó ẹyọ, àwùrú yalẹ̀, yagi oko. Obi Tijani abẹ̀rù àgbà. Abẹ̀rù àgbà ni ó tẹ̀lé igbẹ́. Obìnrin. Nínú gbogbo ọmọ márààrún tó bí. Abẹ̀rù àgbà yẹn. Òun lobìnrin tó ń bẹ nínú wọn. Abúlà bígbẹ̀yìn. Àbú olódodo. Ẹ̀yin ọmọ àbú olódodo. Àbú olódodo. Ṣàṣẹ́rẹ́ o. Ẹ̀yin ọmọ wọn àbú olódodo, àbú olódodo. Ẹ̀yin ọmọ wọn àbú olódodo, àbú olódodo. Ọmọ màgbọ́n, pápá ṣàfà títí tó fi ìdí òkè odò, àbú olódodo. Kúnlé Ṣẹ́wárà wọn ọmọ àwọn tí bàbá bí. Àwọn ni wọ́n ń tẹ lúdò kiri. Àní mo sọ pé màá kí ẹ yàtọ̀ tàṣẹ rẹ. Mo sọ pé màá kí ẹ yàtọ̀ ọmọ ṣàṣẹ rẹ. Ọmọ wọn làkókò ọmọ ṣàṣẹrẹ. Ondo nílé ẹ ṣàṣẹrẹ. Hòtẹ́ẹ̀lì àdáre tó tẹ bá dé mẹ́rán. Ọ̀ríjìnà àwọn ọmọ Agége. Ẹ máa wo ṣàṣẹrẹ. Èèyàn lákì báyìí ni bàbá oko. Ó yá ẹ wo Múrítàlá Àkànbí o. Ẹ wo Múrítàlá Àkànbí. Ẹ wo Múrítàlá Àkànbí o. Àkànbí mi múrímúrí. Ààrẹ Olúfẹ́mi. Ààrẹ Ìbàdàn Kingdom. Fẹ́mi Omega. Chairman Omega Sachere Nigeria Limited. Omega Executive Hotel and Suites. Omega Property and Developer. Omega Executive Bar and Car Wash. Building contractor ní Sachere.
òwúrọ̀ lé ó pẹ́lẹ́ abánikọ́lé ṣàṣẹrẹ bíi kọ́ńtàtọ̀ ṣàṣẹrẹ bíi kọ́ńtàtọ̀ ṣàṣẹrẹ ọmọ alájà múlíkàtù tí yóò sì láyé mọ́. ọmọ alájà múlíkàtù tí yóò sì láyé mọ́. ọmọ létí dìrísùnmi adélẹ́yẹ ajíjọlá náàbí. ọmọ mùsùlùmí òdodo ni ọmọ ajíjọlá kéwú. ọmọ ajíbákùrà ní wíjọ́ àtàtàntótó akọni káfà kéwú ṣòroke. ọmọ wọn ní ìfira ṣàṣẹrẹ ọmọ wọn ní ìfira ìfira kókó mi lóhùn lónìí lè ṣàṣẹrẹ o. ìwọ ọmọ kọ́kọ́ jírí lówùúrọ̀ yìí ìwọ ló kọ́ ṣe mí lọ́wọ́ lẹ́yìn sáìdì ọmọ ṣẹwẹ́rẹ́ ọwọ́ ajé lọ́wọ́ ẹ̀ ṣàṣẹrẹ orí ọwọ́ ṣàṣẹrẹ orí owó mo jí lówùúrọ̀ yìí o ìpẹ́ kò rí mi lànà rere fún mi. lórí owó lórí ẹ̀. ṣàṣẹrẹ ọwọ́ ajé. ọwọ́ ajé. mo jí lówùúrọ̀ yìí o. ṣàṣẹrẹ ọ̀pá iná orosùn tó ń jẹ́ mọ́ níná tù. ọ̀pá iná orosùn yàwá mọ́ níná ń kọ́lé. yéèyé ààrẹ ìfakọ. àná wọn lè gbá aláké. èèyàn pírẹsidẹ́ǹtì ọ̀jì. Bàbá Manuel ṣàṣẹrẹ, bàbá Fẹ́tì ṣàṣẹrẹ, bàbá Goodluck ṣàṣẹrẹ, owó bàbá Precious ṣàṣẹrẹ, Tajudeen ń bọ̀ o, èèyàn tàṣẹrẹ ń bọ̀ o. olórí oko gbogbo bàbá Ashafa ọmọ mi dà olórí ẹbí ọmọ làwọ mi dà oúnjẹ lọ. bẹ́ẹ̀ náà ni Dr. Lanawo ọlá gbogbo Àbújá Àbújá kọ́nẹ́. Àbújá kọ́nẹ́ sọ̀rọ̀. Àbújá collection. Àbújá collection. Lẹ́kṣọ́rà mi tó fún mi lọ́mọge. Mo ṣe máa introduce yẹ sí àwo mi àti gbogbo bó ṣe ń ṣe sí mi. Ọlọ́run jẹ́ olè délé mi o. Alákọ̀wé tó ń jó fújì. Ọmọ tàbókí Amẹ́dà. Àbókí o. Mo ti rí lẹ́kṣọ́rà mi o, ó ń fún mi lówó. Ìwó kàkàrà kú kalẹ̀ ákí. Àkúmárì ni ọkùnrin mẹ́ta. Sáàsì kú kalẹ̀ owó làbí. Owó làbí o. Owó làbí o. Tájú ò jẹ́ ẹ̀bà òun ló mú wá wá bí. Tájú ò jẹ́ ẹ̀bà òun ló mú wá wá bí.
ọmọ olórí ẹbí ó ti ṣú ọjọ́ o. onítàjú nínú ó ti ṣú ọjọ́ ó ti ṣú ọjọ́ ó ti ṣú ọjọ́ ó dá lé nìyàn ó sún wọn lé nìyàn ó jẹ́ tù lọ́kùnrin ó níwà tútù lọ́wọ́ tájú nínú mi ọmọ ti ṣú ọjọ́ ọmọ ti ṣú ọjọ́ ọmọ ti ṣú ọjọ́ ọmọ ti ṣú ọjọ́ ọmọ Àlàó ti ṣú ọjọ́. ọkọ̀ ṣáàkì mania ọkọ̀ ṣáàkì mania èèyàn webes èèyàn champion tó bá jayé títí má gbàgbé olórí oko Araka ìbílẹ̀ masa Araka Saidi ní ìbílẹ̀ ọmọ aláàánú ìṣọ́ tó péye lórí Saidi ní Araka sọ fún wa àwọn tó fẹ́ lé wa bá sọ fún wọn wá sáré gan eré. àwọn tó fẹ́ lé ẹ bá sọ fún wọn wá sáré gan o eré lẹ́sẹ̀ wọn eré. Àràkà mo wí fún wọn kọ́ máa bọ̀ ẹ̀wọ̀n ẹ ṣe pé mo sọ fún wọn pé kọ́ máa fẹ́ wọn ẹ ṣeré ẹ̀wọ̀n ẹ ò dá lára o ẹ̀wọ̀n o. àti sọ fún wọn kọ́ máa fẹ́ wọn ẹ ṣeré. àti jẹ́ kó yé wọn pé kọ́ máa fẹ́ wọn ẹ ṣeré. ọmọ Àlàó ọmọ Àlàó Àmìdá olórí ẹbí. ọmọ olórí ẹbí Àlàó ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. bí tọ́jú bá jẹ́ náwó bàbá ẹ̀ lọ́wọ́ mi jọ bọ́mọ wa mi dàbá jó ní bàbá jíyó ṣe bá Àlàó ló fi jọ àbíwá pẹ̀lẹ́ o ọjí o ọmọ olórí ẹbí mi àbídá o àbíwá pẹ̀lẹ́. Sulemana champion wo náà wà mí dà lọ́wọ́lọ́wọ́. Ó náwó Araka lọ́wọ́lọ́wọ́. Ọmọlú ọmọ tàbá ṣègò. Àmìdá ò bẹ́ẹ̀ nìkan jà. Tájù ò bẹ́ẹ̀ nìkan bínú. Ẹ wo Tájù tó yọ Lárúbáwá. Ẹni bá mọ lórí ẹbí a mọ̀ pé Tájù ní òòjọ́ bàbá ẹ gidi gan. Ẹni bá mọ lórí ẹbí Balógun a mọ̀ pé Tájù ní òòjọ́ bàbá ẹ gidi. Eléyìí kì í ṣọmọ alẹ́ ọmọ kọ́ni. Olórí ẹbí mi mú iná o. Olórí ẹbí mi mú iná o. Ẹ̀gbọ́n Tájù ní mú iná o. Mú iná jù o. Ẹwà àwọn ọmọ olórí ẹbí o. Mú iná tu o. Ẹwà àwọn ọmọ olórí ẹbí o.
mo iná tún náwó Tajudeen ní olórí champion náà gbẹ̀yìn yóò náwó ọmọ àràkà mo lè bá mi róye bọ̀dà kájí. Àwo àríyọrí àwo bọ̀dà ń ṣàmú. Èèyàn jẹjẹ akéwèjẹ adé tutù ọmọ dáadáa ní. Akéwèjẹun adé tutù akéwèjẹun akéwèjẹ adé tutù akéwèjẹun. Gbogbo wa la wo àràká o àràká sáyidi. Ọmọ olórí ẹbí ní òkì ẹ. Mo iná tún wọ́n náwó. Obìnrin tó jọkùnrin òun náà ó jọ bàbá ẹ gidi gan. Mo iná tún mi ò sùn ìtí o. Ọmọ Alao àmìdá wo lórí ẹbí. Ọmọ olórí ẹbí mi Alao òye. Ijoko Agba àṣekágbá àgbà ló tóró lọ. Eléyìí àjà lọ bódò ọ̀la ẹ̀tún wá. Èyí àjà lọ bódò ọ̀la ẹ̀tún wá. Dájú àrìmúrẹ̀ máa tún rí ẹ o champion. Àrìmúrẹ̀ máa tún rí ẹ bọ́dọọdún yìí pọ̀ ká ríra wa o. Àrìmúrẹ̀ bó bá dọdún tó ń bọ̀ ká ríra wa o. Bó bá dọdún tó ń bọ̀ ká ríra wa. Kálé owó kálé ọmọ. Bó bá dọdún tó ń bọ̀ ká ríra wa o. Mò iná o. Bó bá dọdún tó ń bọ̀ ká ríra wa o. Mò iná. Ẹ̀yin ọmọ olórí ẹbí ò ká ríra wa o. Champion ká ríra wa o. Ìgbà yìí bọ̀ máa tún bá ẹ o. Kúnlé mi ò rówó Bugatti ni mi ò ṣe buga. Orí kójọ tanko. Bí bá ti rí tanko, máa rò pé champion. Bí bá rí champion, máa rò pé tanko. Torí mo fẹ́ràn ara mi, mo ṣe fẹ́ ra Ferrari. Kúnlé mo fẹ́ràn ara mi, mo fẹ́ ra Ferrari. Hòtẹ́lì àdárẹ́tọ̀ mi Ferrari ni. Òyìnbó olóòtẹ́lì tó dúró kiri. Ẹ wo Ferrari mi o. Owó. Wàsíù ọ̀tọ̀ níbo ló wà? Wàsíù poli dáwọ́, Wàsíù ọ̀tọ̀ súnmọ́ bí. Champion ló ní ẹ súnmọ́ mi. Ọ̀tọ̀ wẹ́sẹ̀. Olórí oko gbogbo Kàtàngúà.
ẹ wo wọn tó wọ ọmọ ara kan ọmọ tàlàwọ mi kádòsó Wàsíù poli yóò ṣe òun dà. ayataju bí ní bèèlì tí àríyáríó ayataju bí ní bèèlì tí. ẹjẹjẹ jésì bèèlì tí Amẹ́ríkà ló wà bèèlì tí. ẹ̀gbọ́n Tàlàwọ̀ Shefiu bèèlì tí. mama ìgbà yìí lọ́la o. ọwẹrẹ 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 ọwẹrẹ. ọwẹrẹ gbogbo máa gbọ́n gbogbo máa gbọ́n. ayatajudini bèèlì tí ayatajudini bèèlì tí. Brito. ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ wọ́n ń jó. olùwà ṣe yọmọ Sàrùmí gbogbo Amẹ́ríkà. àṣewẹ́rẹ́ wà wọ̀ ọ̀wẹ̀rẹ̀ ọ̀wẹ̀rẹ̀ fún mi lówó lọ́wọ́. mo gbàgbọ́ tí ikú yọ ẹ̀wọ̀ ọ̀wẹ̀rẹ̀ o. ọ̀wẹ̀rẹ̀ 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 ní ìjọ ọ̀wẹ̀rẹ̀ o. ọkọ̀ Bọ́lá lé ní ìjọ ọ̀wẹ̀rẹ̀. ẹ̀gbọ́n ṣe wẹ́rẹ̀ wá sí omi ọ̀wẹ̀rẹ̀. ẹ̀gbọ́n ṣe wẹ́rẹ̀ wá ẹ̀gbọ́n ṣe wẹ́rẹ̀ Ṣàìdì ọmọ dáadáa. ọmọ Sálíù mi dáadáa. Sàlùwọ̀ ọmọ balẹ̀ ló. òun gangan balẹ̀ lókè odò. ẹ̀gbọ́n Àlàó Adekunle Shefiu mi. Àdá rọ́ṣì ni mo ṣe rọ́ṣì ń bẹ lóṣòdì o. Owó ọmọ Adekunle ṣe yí ọmọ Sàrùmí. Bọ́lá mi Kristo máa jó, ta ló sọ pé kò sí jó? Bọ́lá Bọ́lá Kristo. Bọ́lá Kristo. Olórí oko. Baálẹ̀ ń bọ̀ o, ẹ yàgò lọ́nà o. Ìyá gan o, ìyá gan o. Bọ́lá Kristo ìyá gan o, ìyá gan o. Bọ́lá ìyá gan o. Kristo gbogbo Agége, gbogbo Agége. Woman leader gbogbo Agége. Ibo ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Apá ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Agbọ́tibúyọ̀ ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Pẹ́ńsìmọ̀ ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Olóòmọ Bọ́lá mi rí ìṣòwò. Ibo ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Ibo ló ń gbé lágẹ̀rìgẹ̀ o. Olóòmọ Bọ́lá mi bí ìṣòwò. Àlùjọ yẹn dà. Ẹlù kárakára. Àlùjọ yẹn dà. Ẹlù kárakára.
àlùjọ yẹn dá o ẹlù kódà kódà o. ọmọ ogun ni ìwọ̀n náwó rẹ̀ mi pàtàkì o. prince máa wọlé máa rọ́bà ọmọọba ọmọ wọn lóde rẹ́mọ ilẹ̀. àbúrò bàbá kékeré àbúrò kábíyèsí ni ọmọọba Ògúnjì ọ̀rẹ́ mẹ́yẹ ọ̀rẹ́ ò fẹ́ràn èmi ò dọ̀rẹ́ mi o akéwé jẹ o èèyàn sì làbòjé. ọmọ lábìjọ ọmọ lábìjọ. ẹ̀yin lẹ́ni kí n má fọwọ́ wo gẹ̀lẹ́dẹ́ kúnlélé kó bẹ̀ dìràmú kò kì í wòran o. àbúrò alájí mú kò mi o. àbúrò bàbá kékeré èmi ti wà nínú ẹbí wọn ó ti pẹ́ ọmọ kábíyèsí AB branch A branch B branch A branch B olórí ẹbí nájímù nájímù sóhun lọ́gá gbogbo wa ọ̀rẹ́ ṣe wẹ́rẹ́ mi sáyìí kékeré. ẹ̀gbọ́n Wàsíù mi yóò máa ṣe wẹ́rẹ́. ẹ̀gbọ́n Àbókí Ahmed àwọn ọmọ dáadáa ni. ọ̀tún ọ̀dálùkù mọ́nù mi ń kọ́. àní onílé àṣìṣì mi ń kọ́. àbúrò níná lówó mi onílé. níná lówó owó ẹ kò ní tán láéláé. níná ọ̀pọ̀ ẹ̀mí gígùn fún ẹ pẹ̀lú owó ńláńlá. níná tó ṣe fàlejò tó ṣe fónílé níná tó ṣe fàlejò tó ṣe fónílé. owó làbí ní sàásì o. ọmọlábìjọ ọmọlábìjọ o. ọ̀gá wa ọmọlábìjọ ọmọlábìjọ èèyàn mi náwó ṣẹ̀fẹ̀ o. Tajudini Tajudini. ọlọ́run lọ́tà ó dẹ lọ́tà mímọ́ lẹ́bi ẹ
lọ́tà mi mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò. ọmọ làbíjọ ọmọ làbíjọ ọmọ làbíjọ alága branch bí orílẹ̀ Agége ó náwó Ọ̀ṣun Máyégún náwó gbogbo orílẹ̀ Agége pátápátá. ìwọ ló yẹ ká máa pè láfi wá gbóyè. ọmọ lábíjọ ìwọ làwọn máa pè láfi wá jóyè. ọmọ lábíjọ ọmọ lábíjọ. ọlọ́gbà ń bẹ ní tòsí o kábíyèsí ọba Tájù pẹ̀lú alágége gbogbo Agége ìsìbà àti apẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀. Alao láti fún ẹgbẹ́ yẹn mi bàdàrí kan mi olúwọgbà èèyàn bá Kámílà akọni ṣẹ́rin màmá tí òyìnbó ní drink. alájà màmá tí amúlùdùn màmá tí amúdèdùn màmá tí. ta ló sọ pé kò sówó. woman leader woman leader woman leader oh woman leader woman leader woman leader Yetunde baby mare o woman leader ayé tí baby rẹ o ayé tí baby rẹ o. Yetunde baby, Yetunde mi da o. Yetunde baby, Yetunde mi da. Yetunde. Ayé ti baby mi àbúrò ṣuṣu. Olómi tútù nǹkan o ṣuṣu. Ìkórè aṣá mi o ṣuṣu. Ẹbí Alao Shefiu mi ọmọge Yetunde. Ọmọ bàbá mi ní. A máa ṣọdún ìgbórèdè ọdún 13 of June. Ẹsẹ̀ ìgbórè á pé pérépérépérépéré. Ẹsẹ̀ gbogbo ìgbórè á pé pérépérépérépéré. Àbúrò lómi tútù mi ṣúṣú ooo. Àbúrò ló fi tutù mi ò ṣùṣù ara wa ni. Èmi Alao Shefiu tí wọ́n ń wí. Èmi Alao Shefiu tí wọ́n ń sọ. Béèyàn bá ń kọrin ẹ̀ borí bá ń wú. Níṣẹ́ ló tẹ́gbọ́n ẹ̀ mọ́ ṣe o. Náwọ́náwọ́ òrùlé bàbá rábíyá. Olówó fọwọ́ ẹ̀ra ìrẹ̀pẹ̀tẹ̀. Alálàwò ìkọ́ o. Àní ẹ̀wà wo Yetunde ó fi ijó ohun tó tán. Woman leader Yetunde. Ọ̀rẹ́ mi náwó. Olùsí láti níhùn títí tó fi ìdẹ́gbẹ́dá. Aṣíwájú gbogbo dọ̀pẹ́ mú. Èèyàn mi látàyé alálùmọ́lẹ̀. Ẹ̀jẹ̀ tọ́jú wù mí ọmọ àríyọrí. Olùsí ọkọ wa fún sáàtù Olùsí mú ìbátú mi ń kọ́ Olùsí ọkọ
wọn lájà mú ìbá. àwọn mùsùlùmí mú sọ gbogbo ìyànà pátá connection mú sọ fún yín. owó làbí kú kalẹ̀ owó làbí sars. ọmọ ànábì Sùlẹ̀mí ọmọ ànábì Sùlẹ̀mí tó èèyàn ti ṣọlá ọmọ ìbínú àwòtò owó làbí sars. owó làbí ńkọ́ owó wá bí o ọmọ Súlẹ̀ ńkọ́ o kó má gbóná wowowowo. ìyá òòṣà lẹ́rí ẹ̀ ó ṣẹ̀rí. ìyá òòṣà ẹ̀ ó ṣẹ̀rí o orí. ìyá òòṣà ẹ̀ ó ṣẹ̀rí ṣẹ̀rí olówó. àbúrò tí là máa jí tó Shefiu ṣẹ̀rí olówó. àmọ́ olówó òdúró mi ó náwó. ẹ wo ṣẹ́rí bàtú bí ó ṣe ń wò ó. ṣẹ́rí olówó èèyàn nàlàwó mi léje sí. olùsímà gbọ́ gbogbo ìyànà pátá connection mú sọ mi kọ́. orí olórí olúborí olúborí èèyàn tó olùsí èèyàn Sàídì àṣewẹ́rẹ́ èèyàn wá sí wọ́n máa ṣe wẹ́rẹ́. ẹkún àpọ̀nlé mi ṣẹ̀rí o ṣẹ̀rí olówó. ṣẹ́rí ìfà o ṣẹ́rí ìfà o ṣẹ́rí olówó ṣẹ́rí olówó. Alao Shefiu mi o. ìwọ gàgàrà. Authority ìwọ ń jó ìjọ Shefiu Adekunle. ọkọ mama tí mi jó ìjọ Shefiu máa gbogbo. ẹ bá ń kọ́kọ́ bàbá tí ọ̀tún máyégún gbogbo ìyànà pàjá ní ìsílẹ̀ tókò. ààrẹ gbogbo ìyànà pàjá pẹ̀lú ọ̀tún máyégún. alimọ̀ṣọ́ ló kákọ́ mẹ́wọ̀n jó ọkọ̀ mama tí. ọkọ̀ mama tí ò ní bí àwọn. Authority ó. orí mi máa jẹ gbàgbé yín o Authority. ẹ̀dá mi máa jẹ gbàgbé yín. dáadáa o pẹ̀lú jẹ́ lílì. balẹ̀ ọkọ̀ olú o. owó làbí sars. ìwọ gàgàrà ìwọ gbangba ìwọ tó lọ èèyàn wọ́ọ́rìọ̀ ọkọ̀ màmá ti náwó Authority. Ablakimu Ablakimu. Ìwọ àgbò. Ìwọ tó lọ. Ìwọ gàgàrà.
owó labí níbo lọ àpò súnmọ́ bí ilé wọn iyọ̀ tó náwó lọ́wọ́. Ọmọlúkú mọ́nù ògo Olúwa. Ìwọ gàgàrà. Dáúdá omi ìbálìgà ń kọ́. Èèyàn Tàlàbí mi wéṣẹ̀ ìbá wá sílá. Ó yá ìwọ gàgàrà. Ìwọ gbangba. Gàgàrà. Ìwọ gbangba. Àkímù mi o. Wọ́n rí ọwọ́ rẹ̀ mọ́ ká. Òde òmù mi ní pọ̀ sí láyé. Wọ́n rí ọwọ́ rẹ̀ mọ́ ká. Ó tún sí ilé o. Èèyàn wàlẹ́ Akími. Ọmọ alájà lágẹ̀rígẹ̀. Prẹ̀sí olóye. Ìwọ gbangba. Ìwọ gàgàrà. Akímù mi president general nínú ẹgbẹ́ ọ̀nà mi lówó lọ́wọ́lọ́. Èèyàn wọ́rí ọ̀mí ò parapọ̀ wọn ná mi lówó. Nítorí prẹ̀sí pápá Àṣàfà. Alájí Jẹ́lílì mi ń kọ́ ọkọlù bá wàlẹ̀ pápá. Ọmọ ogun dáre. Sálíù ọmọ dàda ń kọ́. Gájà Hausa ń kọ́. Àríyọ̀ orí ń kọ́. Wọ́n rí ọ ooo. Ó rè mọ́ ká ó ṣílẹ̀. Wọ́n rí ọ ó rè mọ́ ká ó ṣílẹ̀. Ìjọba súnmọ́ o. Ọmọ alájà o. Bàbá ọmọ mi sì dúró. Ẹ̀wọ̀n bàbá mi súra o. Owó bàbá mi súra, ìwọ gàgàrà. Àlàkí wọ́n jọjọ sábẹ̀ Adekunle Alao mi òkúta. Bẹ́ẹ̀ ni wọ́n rí ọ̀hún náwó olúwo ńlá àsápè ọ̀la anìkànjọ́ ohun ẹkùn. Ẹ ò rólúwo. Àpèlọ́lá ṣàìrólúwo. Ẹ wo pẹ̀sì ẹgbẹ́ wa ó ná mi lówó. Pẹ̀sì ẹgbẹ́ wa. Olíwo pẹ̀sì ẹgbẹ́ wa o. Pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ wa o. Pírẹsì ẹgbẹ́ wa o. Ó yá o ẹ wò pírẹsì o. Ìwọ gbangba. Ìwọ gàgàrà. Akímù ìwọ gàngà. Akímù ìwọ gbangba. Akímù ìwọ gbangba. Mọ́nsúrù Babalọ́lá ń jó. Ìwọ gàgàrà jíjọ Alao Kúnlé. Akímù ọmọ alájà mi. Mo gba gègé ní tilé tó kó. Pírẹsidẹ́ǹtì lẹ́gbẹ́ wa. Aliakim ọkùnrin mẹ́ta èèyàn ńlá. Tulia kan, Aliakim kan, gbogbo agége kan. Ìwọ tó lọ, ìwọ àgbo. Ìwọ tó lọ, ìwọ àgbo. Àwọn wọ́ọ̀rì ọ̀. Mọ́nsúrù ń náwó owó Shefiu ló ń náwó.
ń sọ ó náwó Shefiu Alao Adébábóbó Mọ̀nsúrù mi ìrọ̀rà fẹ̀sọ̀ máa mú jó àwọn Alao Shefiu Adekunle. àwọn Kúnlé olórin ọba mọ̀ ń sọ ó máa dára kó ní bàjẹ́ láéláé. dada olówó ẹyọ kú kalẹ̀ ṣàlò balẹ̀ pápá Àṣàfà ẹ bá ránṣẹ́ pé balẹ̀ kó wájú. Ṣàgáríà o Ṣàgáríà mi náwó Ṣàkmania ó yẹ Ṣàkmania Ṣàkmania Mania Ventures ọmọ Túndé Olúfowó ní ó mà ṣe o. ilé ọmọ Olúfowó bí túndétúndé gbogbo orílẹ̀ Agége Ṣàkmania ẹ fún ní lálùjọ ẹlùlù fún Ṣákì torí Túndé Olúfowó bí Ṣákì rẹ̀tù owó. aya pẹ̀sẹ̀ olóyè gbogbo pápá Àṣàfà. Omi like water. Ẹ wo màmá sọ́tà wọn náwó. Sọ́tà sóre mọ́ká. Ẹ máa wà lájà o, ọkọ alájà o, ọmọ alájà o, bàbá alájì sọ́tà, ìyá alájì sọ́tà, ó ná mi lówó Ṣàkímánìyà. Ṣàkímánìyà o, Ṣàkímánìyà. Ìyàwó Tajure Ṣàkímánìyà lórí ẹbí. Ṣákì Ṣákì ẹ wò ìyàwó Tajure Ṣàkímánìyà. Ṣàkímánìyà ooo ajé lórí ẹbí Ṣàkímánìyà. ọmọ Olúfowó bí Túndé Ṣákì ọ̀nà mi lọ́wọ́ ayé tẹ̀sí oúnjẹ ìrùbí ẹ̀ ajẹ́jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá mi tẹ́ Túndé Olúfowó bí máa ń tẹ́sáfẹ́fẹ́ rè èèyàn pàtàkì bàbáráyé wọn burú wọn ò jẹ́ kó jẹun pẹ́ ẹni àtàtà tó ṣe fọmọdé tó ṣe fágbà ó fẹ́ràn gbogbo àwọn olórin Túndé ọmọ Olúfowó bí Ṣàkírádùn wá jayé gbogbo ẹ̀yàn ọmọ tó fi sílẹ̀ máa ṣoríire lọ́la mú ọmọ àyàtájù. Alao Amida mi Alao Amida olórí ẹbí màmá sọ́nà ìyá alájì. Màmá alájì o ìyá sọ́nà o. Alao Amida olórí ẹbí Alao Amida olórí ẹbí. Ṣàkímánìyà o olórí ẹbí Alao Amida olórí ẹbí. Ṣàkímánìyà o olórí ẹbí Alao Amida olórí ẹbí. ẹ wo Ṣàkímánìyà olórí ẹbí Alao Amida olórí ẹbí. Jésù tàbí o. Jésù tàbí ọlọ́mọ kéjì ló wà o. Adekunle mo wà lọ sálẹ̀ òkúta. Àwa ní pápá Àṣàfà. Pápá Àṣàfà dé dàgbé ṣeré lọ́wọ́. Alao Adé ọmọ Adekunle Alimọ́tù kú kalẹ̀. Ẹ wo Ṣàdíyàtù ọmọ dáadáa ni
èmi làlàwo ikọ́. àpèsè ọlá. Àlàwo ikọ́. àpèsè ọlá. mo mọ̀ kán ń ebútú. àwọn ọmọ kan ń rí lálá. mo mọ̀ kán ń gidi. òun nìkan ń jẹ́. ọbẹ̀ làwọn fi ṣe ọ̀rọ̀ gbogbo wa lápapọ̀. ọmọ nìkan kan. ọ̀rọ̀ wa lápapọ̀ o. ọmọ nìkan kan. ọgbọ́n òre bí kan ọgbọ́n pínyà bí ọ̀nà. ọgbọ́n òre bí kan ọmọ kíyà bí ọ̀nà. ọlọ́run lòun ò fẹ́ràn ẹni ajẹ́ ní gbèsè ìyẹn ò fódodo. òdodo ọ̀rọ̀ fi ní lọ́kàn balẹ̀. ọlọ́run kò ṣe mí lólówó. ọlọ́run kò jẹ́ lówó láwọ́. má jẹ́ kán ní mo fojú jó lọ́wọ́. ọlọ́run ṣe ní kó fún mi lówó. mábìrì àjẹ́ mi orí mi. kó tó di pé mo sanra. Àlàwo ikọ́. kápẹ́ ní mọ́ṣáláṣí. ó ti dọ́ta tí kírun. àníyàn wọn lọ́hùn. ẹ jọ̀wọ́ ẹ bá mi wá jẹ líle. ọkọ̀ ló bá halẹ̀. Ìṣàn Sunday. Ìṣàn mo kí ẹ kú oríire. mo kí ẹ kú oríire Ìṣàn. ọmọ èjì bá dẹ́rọ́. ọmọ èjì bá dẹ́rọ́. ààrẹ ọmọ èjì bá dẹ́rọ́. èjì bá dẹ́rọ́ dá alága. Òkèdè local government congratulations ẹ o èjì bá dẹ́rọ́. ọmọ èjì bá dẹ́rọ́ abẹ́ bí ọdún mi yàn bèjì bá dẹ́rọ́. ọ̀gá iṣan o ọmọ èjì bá dẹ́rọ́. ọ̀rẹ́ mi yàn bẹ́ sùtì ọmọ èjì bá dẹ́rọ́. ọ̀rẹ́ mi yàn bẹ́ sùtì. Bèrè ọjà alága. ọmọ èjì bá dẹ́rọ. ọmọ èjì bá dẹ́rọ. Alimọ̀ṣọ́ ló ka gọ́mẹ̀. ọmọ èjì bá dẹ́rọ. Abíọ́dún ọmọ èjì bá dẹ́rọ. Òkè odò wẹ́sì yé. ọmọ èjì bá dẹ́rọ. Abíọ́dún ọmọ èjì bá dẹ́rọ. Ìṣàn o Sunday ìṣàn. Wálé ṣẹ́rí bí mi ò ṣe mọ̀ dúpẹ́ wálé. Má ló ṣẹ́rí bí ó náwó ṣẹ́bí mi. ọmọ wọn bẹ èjì bá dérò. Congratulations. Abe congratulations ọmọ èjì bá dérò. Ìṣọ̀lá dé ọmọ alúgọ sórí ẹṣin dèrò Ìbàdàn. Àrẹ̀mọ bá dérò. Gbogbo tó bá dáwọ́lé ire ló ń yọ sí. Àrẹ̀mọ èjì bá dérò. Ọ̀rẹ́ mi dálága. Ó ti wọlé primary. A tún wọ gbogbogbò. Ó ti bẹ̀rẹ̀ òṣèlú ti ẹni yẹn láti fi pẹlẹbẹ ló ti fọ̀ lẹ́jẹ̀ kọ́. Àrẹ̀mọ ó ń talé ó ń talẹ̀. Ibi ẹnìkan ń borúkọ bàbá ẹ jẹ́. Bàdérò ń tójú kọ bàbá ẹ ṣe. Ọ̀rẹ́ mi àbẹ̀ sùtì o. Àrẹ̀mọ ìmùlẹ̀ ọba sálẹ̀ rí ẹ̀ o. ọmọ èjì bá dẹ́rọ. Abíọ́dún ọmọ
Èjìbàdérò dàlága. Èjìbàdérò dàlága. Ìṣàn o ìṣàn. Ìṣàn náwó Èjìbàdérò. Oya ìṣàn náwó Èjìbàdérò. Ìṣàn náwó Èjìbàdérò. Ìṣàn o. Ìṣàn náwó Èjìbàdérò. Ìṣàn jíjó Èjìbàdérò. Bàdérò. Àbíọ́dún Èjìbàdérò. Bàdérò. Àbíọ́dún Èjìbàdérò. Ọ̀gá ìṣàn. Àbíọ́dún Èjìbàdérò. Ìṣàn. Àbíọ́dún Èjìbàdérò. Má ló ń ná mi lówó. Àbíọ́dún Èjìbàdérò. Bálẹ̀ ọkọ̀ ìlú o. Àbíọ́dún Èjìbàdérò. Àbíọ́dún Èjìbàdérò. Alao adé mi. Ijoko Agba. Àgbà ló tóró owó lọ́wọ́ kọ̀ ló ṣe balẹ̀. Ọkọ Mọ̀súrà. Wàsíù mi ọmọ ogun dáre náwó. Ọmọ ogun kọ̀rọ̀ bídí. Ó náwó Shefiu mi bàbá rábíà. Àkàndé. Àkàndé. Àkàndé Ọ̀làdẹ́yìndé. Àkàndé Ọ̀làdẹ́yìndé o. Nọ̀bá wọn pápá Ashafa. Àkàndé Ọ̀làdẹ́yìndé o. Akọ́dé Ọ̀làdẹ́yìndé. Akọ́dé Ọ̀làdẹ́yìndé. Akọ́dé Ọ̀làdẹ́yìndé. Akọ́dé Ọ̀làdẹ́yìndé. Nọ́mbà wán pápá Ashafa. Akọ́dé Ọ̀làdẹ́yìndé. Àṣewẹ́rẹ́ jayé òun Àkàndé. Àṣewẹ́rẹ́ jayé. Ẹ̀gbọ́n Wàsíù àṣewẹ́rẹ́ jayé ṣẹ́má. Ẹ má gbàgbé ọmọ mi Ṣàyídì àṣewẹ́rẹ́ gbowó. Àṣewẹ́rẹ́ dọ́lọ́lá. Ọ̀wẹ̀rẹ̀ ní ń gbó. Ẹ má gbàgbé dàda olóhùn ẹyọ ẹ̀gbọ́n wa. Sàló dàda o. Àríyọ́rí náà jímù mi ń kọ́nà o. Èèyàn ká jíra ṣídì mi, ṣògbọ́ra ṣídì mi. Èèyàn ká jíra ṣídì mi, àjànàkú olọ́run yìí. Ibi erin bá yójú sí. Ìdẹ̀lẹ̀ ńlá. Òbáwá. Ògúndáre kò lólórí méjì. Àbí bàbá ọkọ. Ọmọ èṣù agbọ́ ti kú yọ. Ọmọ Ògúndáre ní máa gbọ́n. Lónílẹ̀ o, bàbá tí wọ́n lónílẹ̀ ẹ̀gbọ́. Lónílẹ̀ o, màmá. Bàbá tí wọ́n lónílẹ̀ ṣẹ́gbọ́. Àgbà ti kú yọ àwọn lónílẹ̀ o. Bàbá tí wọ́n lónílẹ̀ ṣẹ́gbọ́. Ògúndáre. Ògúndáre. Àwọn àbúrò Sálíù mi dáadáa. Àwúrú o. Ó yàlẹ̀ wọ́n yá kí ó kó. Ògúndáre gẹ̀lí Ọ̀làdẹ́yìndé ná mi lówó. Ọkọ̀ lu o. Nọ́mbà wọn pápá Ashafa. Olórí ọkọ̀ ọkọ̀ Táyọ̀ bébì. Nọ́mbà wọn gbogbo pápá Ashafa ná mi lówó wá wò tààlà Òkúnlé. Orílẹ̀ bàbá yín lágbé múlẹ̀ sí olóní ẹ̀yìn ẹbí olórí ẹbí. Baálẹ̀ ló wà ní pápá kò sọ́ba ní ààyè o.
ó ná mi lówó ọmọ ògùn dáre ló ń náwó. Ọ̀túnba máa yégún àdìyọrí mi náà jì í mú. Àwọn ọmọ tàfà ṣéèkó wọn náwó. Jẹ́lílì mi jẹ́lílì mi jẹ́lílì mi jẹ́lílì mi. Àṣàfà nọ́mbà 3 baálẹ̀ kẹta tí ó jẹ́ l'Àṣàfà. Ọmọ lọ́pọ̀ ọ̀dà wo náwó lọ́wọ́. Baálẹ̀ kẹta baálẹ̀ kẹta ó dàbí alákọ̀ọ́kọ́ Kúnlé. Ẹ bá kú kalẹ̀ láti yá láti fún gbogbo akérèlé. Ọmọ èkújọ́ bí kú kalẹ̀ kanko àlérí mi. Bàbá bèjì ẹdúnjọ bí láti ẹ̀ bá yá láti fún owó. Dòdò 2025 gbogbo orílẹ̀ Agége. Dòdò 2025 orílẹ̀ Agége. Dòdò ẹ̀yin ọmọ àbúrò lódòdó. Ẹ̀yin ọmọ àbúrò lódòdó. Ẹ̀jẹ̀ Alao Adekunle Shefiu. Kú kalẹ̀ gógó jẹ́. Àbúrò níná lówó mi gógó jẹ́ Bùsáyọ̀. Ọlọ́run má pa àṣìṣì níná níná. Gógó jẹ́ Bùsáyọ̀. Ọmọ níná lówó mi. Gógó jẹ́ Bùsáyọ̀. Àṣẹ màálù. Àṣẹ màálù. Àṣẹ màálù. Eégún ńlá èèyàn tọ̀wẹ̀rẹ̀. Àṣẹ màálù. Àṣẹ màálù. Lọ́tẹ̀ mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀dọ̀. Ẹ̀wọ̀n ọmọ ọlọ́mọdà wo ń jó ijó Shefiu Adekunle. Máa wọlé ọmọ owó làbí sars. Owó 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 owó. Owó làbí ọba mẹ̀kúnnù. Ọmọ ọlọ́pọ̀dà rọ̀ bí abébí ń jó. Ọmọ ọlọ́pọ̀dà bàbá máriwo. Ràfíà ọlọ́pọ̀dà ó náwó bàbá Ràfíà lọ́wọ́. Ọmọ ọlọ́pọ̀dà bàbá máriwo. Àwọn lábí mi sáàsì ló ń jó. Ọmọ pápá Àṣàfà